Ẹ kú dédé ìwòyí o, gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Orúkọ mi ni Núrénì Àṣàmú, ọmọ bíbí Ràìmí. Atọ́nà Yorùbá tá a fẹ́ mú wá lónìí, òwe ni o. Òwe náà ni pé tó bá kọ ọba, tó bá ka alágbẹ̀dẹ, ẹnìkan ò fẹ́ náà o. Nítorí pé ẹrù wà ní àgbẹ̀dẹ tí wọ́n máa ń fín. Alágbẹ̀dẹ òun ni yóò mú òòlù dání, yóò mú ẹ̀mú dání, yóò tún mú irin tó fẹ́ rọ dání. Ọba wa torí pé ó ti pa àwọn méjèèjì, á fún ní ìrànlọ́wọ́ tó fẹ́ nígbà yẹn. Èrò pé torí kò ń jẹ ọba, á ṣe ìrànlọ́wọ́ fún alágbẹ̀dẹ bá fẹ́ fún un. Ìwọ tó wà níyà tó níyàwó lé, tára ìyàwó rẹ ọ̀yá, wọ́n yóò ń bì ní, tí o fẹ́ kó tún máa kébì fúnra rẹ̀ tí ó sì lè kó. Ó gbé èmi lọ lórí ilé, èmi lọ̀gá nínú ilé, ó gbé tí o yóò fi ṣe ìrànlọ́wọ́ fún ìyàwó rẹ̀ nígbà náà fẹ́ kó o ṣe fún un. O gbọ́dọ̀ ṣùgbọ́n ìyàwó rẹ̀ kẹ́ ẹ fi ṣe àṣeyọrí. Kọ́ mọ̀ pé nítorí pé o lè fi ẹrù o lè ṣe kíní kan o nígbà tó bá ọkọ̀ lójú ó fi ẹrù. Ṣùgbọ́n ìyàwó rẹ̀ nígbà tó bá yẹ kó ṣùgbọ́n rẹ̀ má kó olè kan náà ní kọ́ máa dágbó ṣe kó kan lóde o. Lọ́ba kan alágbẹ̀dẹ, lọ́ba kan ọba, ẹnì kò fẹ́ náà o.